ibi àwọn ayé jímọ́ra nínú fọ́ọ́rílà ìyẹn ní kò yé bàbá wá sílá ibi èṣe bí a ti lè pariwo jìjìgúnlé lábàgàmì àlàbí ẹ̀rín lọ. àwọn tó gbà wá láyé o lábàgàmà àti pé ká wá ṣeré bí. wọ́n ní àwọn kò lóò ká jẹ́ káyé mọ̀ bí ìhó lábàgàmà àti mọ́ṣẹ́ pé wá. tó bá bá ṣiṣẹ́ bí àwọn tí wàá ní Ìkòyí àwọn tí wàá tó bẹ ní Island wọ́n máa mọ bí ìhó lábàgàmà àti wọ́n lè máa wá bí. Queen's Park Residence and Hotel Ajíbọ́lá ọ̀la àrùbáká nínú Ìkòyí okun. Ládùúgbò yìí ṣé wọ́n tẹ̀ wọ́n jọ pé ìfúnjì yìí bá o ṣáwọn tàbùkù yá ṣọmọ tó ń pè ní Fuji music ibà àti rárá tá a bá wá ráwọn tó mọ Fuji nínú wọn ládùúgbò yìí. Torí gbogbo alákọ̀wé ojúmọ́, gbogbo ẹ̀ tó ń de táì, gbogbo ẹ̀ tó ń ṣiṣẹ́ white collar job, àjùmọ́. Gbogbo alákọ̀wé, gbogbo ẹ̀ tó ń ṣiṣẹ́ white collar job, àjùmọ́. Yẹ́lò rí ní títì, yẹ́lò rí pé ní gbùngbùn lé lábàgàmì àlàbí ẹ̀rín. Àìmọ̀ ìyá ńlá kọ̀wé òtò dé ìta láìpẹ́ yíyí wá. Ó jẹ́ pé spirit orientation àwọn ọkùnrin àìbáká. Ó jù tó mọ́ ikú lọ fúnlẹ̀ àìbáká ìgbà wá sí ẹgbẹ́. Ṣé borí tó sútù? Ṣé torí bó wọ ṣẹ́ẹ̀tì? Ó tọ́kì. Orí tó wọ ṣú kọ́bù làbàbò. Òkè. Orí tó dìbò sójú. Ojú òdodo náà tó ń lọ nígboro pàṣẹ wá. Báwo bẹ́ẹ̀? Àìmọye alágbẹ̀wé. Tó jẹ́ pé street orientation wọn kúnlẹ̀ lábàgàmì àlàbí ẹ̀rín. Ó kì í tọ́mọ yín kó lọ o. Bàbá irú wọn tó gbé bí. Tó wá gbọ́ pé Pasuma fẹ́ kọrin ní Queen's Park Residence and Hotel. Ìyẹn ní kò yọ àìbáká. Ní bọ́dí lọ ọ̀yà àìbáká. Lẹ́tẹ̀lé President elect kò jìnnà sí kí ọ̀yà àìbáká bá wá sílá. Irú ìwọlẹ̀ máa rí tó máa ṣe pé àápàwọn bàjẹ́ àápàwọn tó jọ ń ṣiṣẹ́ pọ̀ a ní ìgbé jẹ́wọ̀n tó ọmọ tó ń pè ní Pàṣọ tó ń bọ Fújì ó máa kọrin nínú éríà mi Kúnlé Lábàgàmì àlàbí ẹ̀rín lọ́wọ́ mo máa tó ìhìn Lábàgàmì àti mo lè máa jáde lé. I appreciate you, I'm coming out back on. Love the Lord, tell you right. You know, I suppose.
àti láwọn tó rà fún ìṣe ìtura káwọn pariwo bí ìtọ̀ fún wa kọ́mọ lè fún mọ́jú lágbá ẹ̀ka lábúgbò ìgbàtọ́ ibi ìṣe industrial estate àjíbọ̀n àfàásùmọ̀ residence estate níbí ọlọ́pàá ìkúnlẹ̀ ìlà ọ̀gbàǹkà ọ̀làjẹ̀ jáde lọ́jọ́. Àlùbáríkà tí wọ́n bí. Èyí tára ti fẹsẹ̀ kan bí èyí. Àlùbáríkà tí wọ́n bí bàtí wá. Àwa ti fẹsẹ̀ wọn kan bí. Àwa ti tẹ́rí wọn bí. Àlùbáríkà tí wọ́n bí. Ẹ máa rí yàtọ̀. Àgbà táwa wá bí. Ẹ máa rí yàtọ̀ sí dáadáa sí rere pàṣẹ. Àgbàgbà àwọn bíi ẹ máa sọ fún abóṣe ń lọ kúlẹ̀ ẹ máa rí pé faith máa ṣe jù sí dáadáa kúnlẹ̀ lábàkà mi àlábí lágbára lọ. ọmọ àlùfáà àríkà làwà ajímọ̀ àgbà àdúrà àlùfáà àríkà tẹ̀lé mi kiri mi ò bàbá wa sí ìlàtọ̀ wà àdúrà kan. Àlùbáríkà jìbọn láì bọ́lẹ̀. Àlùbáríkà ara mi ò ní bàjẹ́. Àlùbáríkà jẹ́ ọdún iṣẹ́ mi o. Àlùbáríkà owó ọ̀sẹ̀ àwọn lórí. Ọmọ pẹ́ ẹni ṣẹ̀dá tó wá sọ àká. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lájọ àlùbáríkà tó ẹgbẹ́ lọ́dá. Ó sọ bẹ̀ máa gbé o. Àlùbáríkà jìbọn láì. Àlùbáríkà ara mi ò ní bàjẹ́ o. Àlùbáríkà yóò wọnú iṣẹ́ yìí o. Àlùbáríkà owó ọ̀sẹ̀ àwọn tèmi. Bẹ́ẹ̀ni ṣẹ̀dá owó tó máa sọ àǹkà. Bẹ́ẹ̀ tẹ́lẹ̀ lájọ àlùbáríkà ṣòro ẹ̀ẹ́dẹ̀gbẹ̀. Bàbá Adó máa wo bẹ̀. Ọlọ́sẹ̀.